a ní ọkùnrin kan bẹ tí wọ́n ń pè ní kí ni mo pè é a gbọ́dọ̀ máa jẹ́ kẹ́yìn ọmọ wa a gbọ́dọ̀ máa jẹ́ kẹ́ ẹ jẹ́ ká á jẹ́ kẹ́ ẹ máa olóríire á dẹ̀ jẹ́ kẹ́ ẹ mọ olórí ibú àti júwe ànábì fún yín ànábì lólóríire inú àwọn olórí ibú tí ń bẹ láyé ní ìsílẹ̀mẹsẹ̀ ims ss bàbá ńlọ́wà ló já máa dákọ̀ rẹ̀ fún yín. mi ò rí àáfàá yìí bá wí àwọn òbí tí wọ́n lọ kó ọmọ sí ọ̀dọ̀ àáfàá yìí àwọn ni mo rí bá wí ẹ̀yin òbí tí àwọn ọmọ yín wà nílé kéwú máa rọ̀ yín táwọn ọmọ yín bá ti délé ẹ máa yẹ ara wọn wò ẹ máa yẹ ìdí wọn wò dáadáa ó ṣeé ṣe kí àáfàá kó ti máa bá àwọn ọmọ yín sùn kí ni ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ṣe rí muhammadu tí àwọn mùsùlùmí ń tẹ̀lé tí wọ́n ń wò ní àwòkọ́ṣe ẹni òfò ni òun ni ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ mú ọmọ kékeré ọmọ píníṣín tó dẹ̀ fa ìdí ọmọ yẹn ya ó fi tipátipá bá ọmọ kékeré ó fi tipátipá bá a sùn ó tún wáá sọ nínú kúránì wípé òun ti ṣe lẹ́tọ̀ọ́ fún àwọn mùsùlùmí kán máa fẹ́ àwọn ọmọ tí ò tíì máa ṣe nǹkan oṣù kán máa bá wọn sùn màá wá béèrè ṣé èmi ni èèyàn burúkú ni àbí muhammadu ẹni òfò ẹni ègbé tí àwọn mùsùlùmí tẹ̀lé ẹ ká lọ sí Sahih Buhari 5134 kí ni nǹkan tó sọ. Narrated Aisha ń ṣàlàyé that the prophet married her when she was 6 years old ó ní muhammadu òjíṣẹ́ Allah ó fẹ́ òun nígbà tí òun wà ní ọmọ ọdún mẹ́fà and he consummated his marriage when she was 9 years old muhammadu dẹ̀ fi tipátipá bá òun lájọṣepọ̀ nígbà tí òun wà ní ọmọ ọdún mẹ́sàn-án ẹ wá wòye kí bàbá 54 years old kó máa fi tipátipá bá ọmọ ọdún mẹ́sàn-án sùn ó bí bàbá 54 years old ṣe rí kó wá mú ọmọ ọdún mẹ́sàn-án kó jẹ́ ga tán ẹ̀ kó jẹ́ máa bá a sùn kí ọmọ yẹn tó pé ọmọ ọdún mẹ́sàn-án ni muhammadu ti ń ti ọwọ́ bọ Aisha lára ẹ ká wá lọ sí Quran chapter 65 verse 4 aya yìí ń sọ̀rọ̀ nípa àwọn ìyàwó yín tẹ́ wá fẹ́ kọ̀ wọ́n sílẹ̀ ó ní àwọn obìnrin tó ti sọ̀rọ̀ ìtínú nípa nǹkan oṣù ṣíṣe nínú àwọn ìyàwó yín tí ẹ bá ń ṣe iyèméjì òǹkà ọjọ́ ìkọ̀sílẹ̀ wọn ní oṣù mẹ́ta ìyẹn ni àwọn tó ti dàgbà tó ti wọ menopause bẹ́ẹ̀ náà ni fún àwọn tí kò tíì máa ṣe nǹkan oṣù ìyẹn àwọn ọmọ píníṣín àwọn ọmọ ọdún kan ọmọ ọdún méjì ọmọ ọdún mẹ́ta táwọn mùsùlùmí bá fẹ́ tó dẹ̀ ń bá sùn àwọn olóyún ìparí òǹkà ọjọ́ opó ìkọ̀sílẹ̀ tiwọn ni pé kí wọ́n bí oyún inú wọn ẹnikẹ́ni tó bá ń bẹ̀rù Allahu ó máa ṣe ọ̀rọ̀ rẹ̀ ní ìrọ̀rùn fún un àwọn àfáà mi máa parọ́ fún yín pé àwọn ọmọ píníṣín kọ́ ni wọ́n ń sọ ẹ ká lọ sí tafsir aya yìí tafsir Ibn Abbas ó ní and for such of your women as despair of menstruation àwọn ìyàwó yín tẹ́ fẹ́ tó yẹ pé wọn ò rí nǹkan oṣù mọ́ because of old age torí pé wọ́n ti dàgbà if you doubt tẹ́ bá ń ṣe iyèméjì about their waiting period nípa òǹkà ọjọ́ opó ìkọ̀sílẹ̀ wọn their waiting period shall be 3 months oṣù mẹ́ta ni kẹ́ ẹ fi dúró fún wọn upon which another man asked ọkùnrin mi wá béèrè lọ́wọ́ muhammadu o messenger of Allah muhammadu òjíṣẹ́ Allah what about the waiting period of those who do not have menstruation because they are too young báwo ni àwọn ọmọ tí ò tí ì máa rí nǹkan oṣù nítorí wípé wọ́n kéré wọ́n jẹ́ ọmọ kékeré ọmọ ọdún kan ọmọ ọdún méjì ọmọ ọdún mẹ́ta ọmọ ọdún mẹ́rin along with those who have it not àwọn tí ò rí ara because of young age torí pé wọ́n kéré ọjọ́ orí wọ́n kéré jọjọ their waiting period is 3 months muhammadu wá ní òǹkà ọjọ́ opó ìkọ̀sílẹ̀ wọn ní oṣù mẹ́ta àáfàá yìí tẹ́ bá lọ wò dáadáa á ti máa bá ìkan tàbí méjì sùn nínú àwọn ọmọ kéékèèké tó kó sábẹ́ ẹ̀yin èèyàn wa ẹ lọ kó àwọn ọmọ yín kúrò nílé kéwú gbogbo àwọn àáfàá tẹ́rí àwọn abọ́mọ kékeré sùn ni wọ́n torí pé wọ́n ń wo muhammadu ní àwòkọ́ṣe àwọn náà máa bá ọmọ píníṣín ọmọ kékeré wọ́n á máa bá wọn sùn ẹ̀yin èèyàn wa ẹ̀sìn Islam ẹ̀sìn fún àwọn ẹni òfò ni tí wọ́n bá wá bí ìwà àáfàá yìí dá sọ fún gbogbo àwọn ọmọ píníṣín tó wà lọ́dọ̀ yẹn wípé muhammadu òjíṣẹ́ Allah ó fẹ́ ọmọ kékeré ó fẹ́ Aisha ní ọmọ ọdún mẹ́fà ó dẹ̀ bá sùn ní ọmọ ọdún mẹ́sàn-án nígbà tó wà ní
54 years sọ bẹ́ẹ̀ fún àwọn ọmọ yẹn kó ṣe fọ́nà tí wọ́n bá bí ẹ dáa àmọ́ tí o bá ti lè ṣe á jẹ́ pé ọmọ àlè ni ẹ́. Ẹ̀yin èèyàn wa ẹ jí, ẹ padà lọ sílé yín. Nǹkan tí wọ́n bá ń ṣe nílé yín ni kẹ́ ẹ lọ máa bá wọn ṣe. Ẹ̀sìn Islam wọ́n fẹ́ fi dalẹ̀ wa rú ni, wọ́n fẹ́ fi kó wa pamọ́ra ni, wọ́n fẹ́ fi gba ilẹ̀ wa ni. Ẹ jí ẹ má sùn. Allah kò kì í ṣọlọ́run Olódùmarè, èrè lásán ni. Paracetamol 10 naira ó lágbára ju Allah lọ. Mo sọ yìí mo dúró, ó dìgbà. Ohun lẹ ti rí yìí o nínú fọ́nrán yìí, ẹ̀yin èèyàn wa. Ẹ wò bí àáfàá yìí akéwìtọrọ jẹ bó ṣe ń kọ́ àwọn ọmọ ilé kéwú, àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ tó yẹ kí wọ́n wà lẹ́nu ìkọ́ṣẹ́ tàbí kí wọ́n wà níléèwé. Ẹ wò bó ṣe ń kọ́ wọn ní kọ̀ọ̀kúkọ. Ó ń kọ́ wọn pé èèyàn burúkú ò ní MS Baba nígbà tí Ànábì Muhammad jẹ́ èèyàn dáradára. Ẹ̀yin náà wò, Ànábì Muhammad kì í ṣe ọmọ Yorùbá. MS Baba tó ń sọ̀rọ̀ rẹ̀ yìí pé èèyàn burúkú, ọmọ Yorùbá, ọmọ bàbá rẹ̀, ọmọ ìyá rẹ̀ ní ilẹ̀ kóòtù òjìrè ló jẹ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní rònú torí pé wọ́n gbàgbọ́ wípé gbogbo nǹkan tí wọ́n bá ti ń ṣe láyé wọ́n ń ṣe é nítorí Islam ni àti nítorí ẹ̀sìn àtọ̀húnrìnwá. Nígbà tí MS Baba bẹ̀rẹ̀ àwọn iṣẹ́ tí wọ́n ń ṣe lórí ayélujára, ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá ni wọ́n wò pé ǹjẹ́ ọ̀nà ìjẹ àti mu kò tán báyìí látara wípé irọ́ pọ̀ nínú nǹkan tí àwọn àáfàá ń kọ́ àwọn ọmọlẹ́yìn wọn. Ọ̀pọ̀lọpọ̀ àáfàá lónìí ni wọ́n fẹ́ kọ́ṣe bí Ànábì ṣe bá ọmọ sùn ní ọmọ ọdún 9 tí ọ̀pọ̀lọpọ̀ wọn dẹ̀ ń sọ nínú àdíìtì ni wọ́n ti rí. Bẹ́ẹ̀ ó ṣeé ṣe kó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n kà nínú àdíìtì yìí náà ni wọ́n fẹ́ máa fi ṣe àwòkọ́ṣe láti máa hùwà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí gbàgbọ́ wípé ìwọ tí o ò bá tí ì ṣe nǹkan tí wọ́n ń ṣe nínú àdíìtì àti nínú Quran, o ò tí ì rí ilé ayé ṣe o. Kódà àwọn àáfàá bu ẹnu àtẹ́ lu ìṣẹ̀ṣe àti èdè Yorùbá fúnra rẹ̀ tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn sì ń sọ èdè Yorùbá náà lẹ́nu. Wọ́n sì máa sọ fún yín pé àwọn bàbá yín nílẹ̀ Yorùbá ẹlẹ́bọ ni wọ́n. Ìwọ ọmọ Yorùbá tó ń pe bàbá rẹ ní ẹlẹ́bọ, ẹ̀yin èèyàn wa, ọmọ tí ó bá fi ọwọ́ òsì júwe lé bàbá rẹ̀, ṣé ẹ mọ̀ tó máa ń perú wọn? Ọmọ tó bá sọ lẹ́nu ó sọ àpò ìyà kọ́. Ẹ ṣé o tí ẹ̀ ń bá wa wo àwọn fọ́nrán wa. Ẹ bá wa comment, kẹ́ ẹ share, kẹ́ ẹ dẹ̀ like. Ó dìgbà kan náà.